Dá gbogbo ẹ̀dá alààyè. Nǹkan kan wà tí wọ́n ń pè ní èpè. Gbogbo ẹni tí wọ́n bá ti gbé ṣépè, either ìyá ló gbé ṣépè, bàbá ló gbé ṣépè, ẹbí ló gbé ṣépè, olólùfẹ́ rẹ̀ kan ló gbé ṣépè, tàbí ẹni tí èpè wà lórí rẹ̀ tó ti forí kó jápín káàkiri. Tí èpè yẹn bá tìkì lára rẹ̀, ìkan ìyọ̀kan ló lè fi mọ̀ wípé èpè ń bá ayé ẹni yìí jà. Tó bá ti ríru sáìnì yẹn, sá o. Gbogbo nǹkan tó bá ní láyé ni kó fi sá fún ẹ̀dá bẹ́ẹ̀. Ó máa ba ayé rẹ̀ jẹ́. Gbọ́ mi, tó bá yẹ kí ayé rẹ̀ kó ti wà nígbà tó mọ̀, ó ti wà ní level 7, tó dẹ̀ yẹ kó ti wà bí level 21. Tó o bá sá fún, tó bá bá rìn, Ọlọ́run ó lè má jù bóyá bí level 8 or level 9 lọ. Tó ti kó tún kó rẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ bí ẹni títí ẹ̀ ti jóná tó tún kó nọ́mọ́ ti ẹni. Sáìnì tó ṣe lè mú ẹni tí èpè wà lórí rẹ̀. Ìwọ gbìyànjú jẹ́ kó ra aṣọ. Tó bá ra aṣọ, ẹni tí èpè burúkú tó ti fẹ́ orí gbépè ńlá, tí wọ́n ti folúgbòhùn tó ya wèrè ṣépè fún àfọ̀ṣẹ burúkú, tí wọ́n ti wọnú àwẹ̀, tí wọ́n ti ṣépè fún, tí wọ́n ti kọwọ́ bọ̀dì ṣépè fún. Tó bá fẹ́ mọ̀ wípé èpè ń jà, àìdá ọkùnrin or obìnrin ni o. Tó bá ra aṣọ tuntun lénìí, tó máa fi tó ọ̀sẹ̀ méjì, aṣọ yẹn máa funfun. Kò wáyé pé aṣọ yẹn máa funfun, aṣọ yẹn kò ní funfun nísàlẹ̀, ó máa wà normal color sálẹ̀, ṣùgbọ́n ọrùn báyìí ó máa funfun. Èpè gidi ni o. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó ti forí jálé agbọ́n kiri, orí burúkú ń bá jà. Bó ṣe wà yẹn, ẹni tó máa wẹ̀ ẹ́ fún, òun gan náà nílò láti wẹ ọṣẹ àwẹ̀nù oríṣiríṣi. Tó bá wá fẹ́ rí ìdí tó tìkì dáadáa, wá gbìyànjú kó wọ́ ọṣẹ dáadáa kó tó pé oṣù méjì. Sórí irú ẹ̀dá bẹ́ẹ̀, aṣọ rẹ̀ lẹ́yìn báyìí tó bá wọ̀ á ti máa bẹ́. Tó bá ti rúrú ẹ̀dá bẹ́ẹ̀ pé aṣọ rẹ̀ ó ti ń bẹ́ lẹ́yìn, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, má sá fún. Kọ́kọ́ sọ kókó lọ wo èpè ara rẹ̀. Sórí èpè ó máa korùn ẹ́. Jẹ́ kí tí wàá sọ kankan fún ẹ, kò sí irú oore tó lè ṣe fún. Ó máa sọ di ìbímọ ẹ lọ́wọ́ nítorí èpè yẹn ń jà ni. Èpè yẹn ò ní jó jèrè. Irú ẹ̀dá bẹ́ẹ̀ táwọn ọmọ rẹ̀ ò bá múra, ayayayaya, àwọn náà máa jẹ́ bẹ́ẹ̀. Èpè gidi wọ́n ti gbé ṣépè, wọ́n ti gbé eré, kó tètè múra. Irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá débi tó yẹ kí wọ́n ti rí ìgbàlà, kí wọ́n ti gbà á kalẹ̀, ó máa tún ṣìṣe ń bẹ̀ ni. So mọ àwọn tó bá rìn, mo ti fún ẹ ní àwọn ọpọlọ tó fi mọ àwọn tí èpè tó tí kì í bá jà, kó má bàa kó bá ìrìn àjò rẹ. I love you. God bless you.